Àwọn tọọgi dena de Pasuma lọ́sùn, wọ́n fi ibọn àti òkúta ba mọ́tò rẹ̀ jẹ́. Ṣé lọ̀rọ̀ di bóòlọ́yà lọ́nà nígbà tí àwọn tọọgi kan tú jáde bí àgbọn tí wọ́n sì ṣe kọlù sí gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Pasuma nílùú Ìkirè níjọba ìbílẹ̀ Ìrèwọlé nípínlẹ̀ Ọ̀ṣun lópin ọ̀sẹ̀ tó kọjá. Ìròyìn gbọ́ pé bí àwọn tọọgi yìí ṣe ń ju òkúta lu mọ́tò Pasuma àti ti àwọn tó tẹ̀lé ni wọ́n tún yìnbọn sí wọn pẹ̀lú. Ọta ìbọn bá gíláàsì mọ́tò Omaji aláwọ̀ dúdú tí Pasuma wà nínú rẹ̀ àti Hilux truck aláwọ̀ funfun tó tẹ̀lé. Kò sẹ́ni tó lè fìdí rẹ̀ múlẹ̀ lásìkò tí à ń kó ìròyìn yìí jọ bóyá ẹnikẹ́ni farapa nínú ìṣẹ̀lẹ̀ náà lára àwọn tó ń tẹ̀lé ọkùnrin olórin tí gbogbo ayé túmọ̀ sí Pa Wàsílà yìí. Nínú fọ́nrán fídíò kan tó ń wà káàkiri íńtánẹ́ẹ̀tì báyìí, a gbọ́ tí ẹnìkan sọ lábẹ́lẹ̀ pé wàhálà ti ṣẹlẹ̀ nínú Ìkirè o, wọ́n sì ti ṣèkọlù sí wa o, wọ́n yìnbọn mọ́ wa ṣùgbọ́n Ọlọ́run wà. Gbogbo ìgbìyànjú wa láti bá Pasuma sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà ní kò so èso rere rárá. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun kò tíì wí ohun kan lórí rẹ̀.